tí gbogbo wa ń lépa pé ká lè dá dúró lábọ́ ọlọ́run bá yọ̀ǹda ẹ̀ fún wa ọlọ́run bá yọ̀ǹda ẹ̀ fún wa ọlọ́run bá yọ̀ǹda ẹ̀ fún wa bàbá wa gbogbo náà tó lè wà lókè lọ́hùn okun àti agbára tí apá ayé òbí ní káwọn ọlọ́run bá bá yọ̀ǹda ẹ̀ fún wa ọlọ́run bá ládùúrà pé ewé àti egbò tí wọ́n ń já ìkankan náà kò ní já wọn. àṣẹ. agbáwọn nǹkan kọjá wọn adúgbò lọ́dọ̀ ọlọ́run pé tí ò bá sí àwọn àwa yìí náà àdìsíkírù tí náà léde sí ṣùgbọ́n torí pé ọlọ́run dá ẹ̀mí wọn sí bẹ́ẹ̀ náà sì fi wà gbogbo aládùúrà ọlọ́run bá tó ń tì wọ́n lẹ́yìn tí ó tì wọ́n lójú kò ní padà lẹ́yìn. àṣẹ. Igbó òòṣà. Akin. Ok, bàbá ẹ ra sà. Igbó òòṣà. Adágún wa. àṣẹ. Inú mi dùn bàtẹ wà. Orí mi ti ń wá ẹgbẹ́ ìtẹ̀sí. Ó bì sí lè. Àwọn kan nítọ̀ ìtì. Nínú òwe yìí kò ní ìtọ̀. Ṣùgbọ́n mo ti ń wá ẹgbẹ́ ìtì pẹ́ rókìsì níbi àwòṣe mọ́. Inú mi wá dùn pé ọmọ ìyá mi ẹbí lọ́wọ́ ọmọ mi ni. Sọmi màá fẹ́ ká wá kájọ kó ra pọ̀. Àwa ti rẹ́ẹ̀dì bí o. Tí wọ́n sì yóò kúrò pọ̀ tí wọ́n bá dé sí pé ọ̀la ẹ ṣe mí tì mí bí àṣírí ẹ̀mẹ́ẹ̀dógún. Gbòsà. gbòsà. Kulẹ̀. Sọ́mi yẹn àṣírí ẹ̀mẹ́ẹ̀dógún nínú wa fún àjọ yìí. Ọ̀rọ̀ mi ò pọ̀. Sọ́mi yẹn. Mo kí yín bàbá ẹ ṣé gan ni a ti rí ibi tí à ń lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a jọ sọ pẹ̀lú ṣíìpù ní àìpẹ́ kan náà torí ìrìn àjò yìí àwọn bàbá yìí náà wọ́n fẹ́ kí a mọ̀ pé ìtàjẹ̀sílẹ̀ máa wà